Ẹ káàbọ̀ sí orí ìkànnì yìí, ẹ jẹ́ ká farabalẹ̀. Ṣé rí àwọn fídíò yìí a máa play fún yín níbi tí wọ́n ti tú pẹrẹpẹrẹ àṣírí. Ẹ ti mọ̀ wípé táwọn ò bá rí báyìí, àwa kì í sọ ìta bá sọ gan. A jẹ́ pa ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣé òtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì yìí fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré pátápátá. Ẹ wò ó ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ ẹ̀yẹ ká sojú abẹ́ kó. Ìgbòho ní ń bínú akọ̀sàdédé jí lábárẹ́ ni ọ̀hún tí ń bínú kíkankíkan. Sunday rèé, Ìgbòho sáré, owó baba dámì rèé, ọ̀ràn míyàn tí a rèé. Sunday Ìgbòho ń bínú lọ́wọ́. Mo wá rántí pé Sunday Ìgbòho ń bínú, a ó bá bínú, a ó lọ bá bínú, àwa náà ó bínú, a ó bínú, a ti ń bínú. Kí ló fa ìbínú Ìgbòho ṣá? Kí ló fà á tí Sunday Ìgbòho fi ń bínú tó sì yẹ kí àwa náà ó fi bínú? Ṣètò tí mo ṣe kẹ́yìn níjẹrin, ṣé ìjẹta ni àbí ìjẹrin? Àwa tá a bá wà pẹ̀lú mi a rí i pé kọ̀ọ̀kan wọlé tí wọ́n sọ yí pé kọ́ ìwá láti Ìgbòho tẹ́sí ń sọ fún wa ariwo tá a ti ń pa láti ẹjọ́ ẹ̀ nípa Ìgbòho, Ìgbẹ́tì, Kìṣí tẹ́ ń sọ yí pé ní Ìkòyí ilé wọ́n ṣe ìkìnáàpù èèyàn méjì ń bẹ̀ náà tí àwọn bàbá wa tó sì pè tẹ́sí ń pariwo ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ gbà wá, àmọ́ wọ́n ti gásàkẹ́ ìjọba wa létí lọ. Ẹ gbà wá, ìjọba ọ̀màráyè, ìjọba wà very very busy, títì kankan làwọn máa ń ṣe, iṣẹ́ ààbò wọn ní kò ṣe tọ́ka wọn ń bẹ̀. Bọ́ bá wù ẹ̀yà aráàlú ẹ mójútó ra yín, bọ́ bá wù yín ẹ má mójútó ra yín. Eléyìí ó jẹ́ nǹkan ńlá tí gbogbo wa sì gbọ́dọ̀ fojú lámẹ̀tọ́ wò. Ní agbègbè Ògbómọ̀ṣọ́ ní Oríire local government wọ́n ti kó àwọn èèyàn wa wọnú igbó. A rí wọn o, à ń wá, a ò rí, a kẹ́fìn wọn. Wọ́n sì ń rìn ní sí fídíò síta. Ìjọba ò sì lè tíráàkì ibi tí fídíò àkọ́kọ́ ti yín kọ́kọ́ ń jáde wá. Ìjọba wa ò lè ṣe ìtíráàkì fún. Ní Èkìtì, Oyèbánjí ìwà ẹ̀kan náà ló tún wọlé o. Wọ́n ti kàbò tán o. 319,222 319,222 votes ló fi wọlé, ló fi jẹ̀dí àwọn alátakò rẹ̀ mọ́lẹ̀. Kíní ń jìnnà síra wọn pọ̀, bẹ́ẹ̀ bá para wọn pọ̀ wọn ò tó kan lọ́dọ̀ Oyèbánjí. Oyèbánjí wa kan náà táwọn ọmọ wa ní Ẹ̀dá Oníyọ̀ tí wọ́n wọnú chọ́ọ̀chì tí wọ́n pààyàn 3. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n gbàwé èèyàn wọgbó. Ìkan lára àwọn ìyá wa tí ń bẹ lára àwọn tí wọ́n gbé wọgbó, ìyá yìí ti bímọ o. Abiyamọ gbọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀, wọn ò fìyàálẹ̀, wọn ò fọmọ́lẹ̀ o. A ṣèdè fún wọn lówó tẹ́lẹ̀ o. Wàláì ojú orí yìí tó 10.5 million wọ́n gbà o. Wọ́n bá ló kéré fẹ́yàn 15. Ẹ bá wa wò ó ṣe bẹ́ẹ̀. Àmọ̀ pẹ́ ń bọ̀, àbá ti mú ká àlejò yín lẹ̀. Wọ́n sì tún gba ráìsì, wọ́n gba pẹtiróòlù, wọ́n gba magí, wọ́n gba ṣùpàgù. Wọ́n bá ní ńbà tí ó bá pé 50 million. Èkìtì lówó, ẹ̀yin pòfẹ́sọ̀ ẹ̀yin ọ̀mọ̀wé ní ń bẹ lẹ́kìtì, ẹ̀ ṣá máa fi lọ́kúlọ̀ lọ wá. Èèyàn 15, 10.5 million, a sì tún ti bímọ kan, wọ́n ti di 16. Àdìsẹ́súná ọmọ ń bẹ̀ o, ìkómọjáde ti wáyé ń bẹ̀. Ìyún ń bẹ lẹ́kìtì. ó wá ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́
ní Oríire local government à ń wá àwọn èèyàn wa àti ìrí wọn. Àwọn Fúlàní sì tún wá lórí láyà nígbà tí wọ́n wá jẹ́ wá ṣe pápá mọ́ gan ni. Àbórí ẹ̀yin Yorùbá yìí yóò tiẹ̀ pé ni abẹ́ tiẹ̀ ya wèrè ni. Ẹ̀yin lẹ́nu ìlú ní àbáwa wọ́n kàn lọ sílùú Ìgbòho níbi tí ẹ̀ka àti ìlú mọ́mí ẹ̀ gangan. Wọ́n kàn lọ ọbẹ̀ ní ipe eléyìí tí pariwo ara rẹ̀ kiri o ìrù ẹkùn kọ́ ìrù ejò ni. Wọ́n kàn lọ ọbẹ̀ ni wọ́n kàn lọ gbé yẹn nílùú rẹ̀ ní. La fi wá rí bàbá wa tí wọ́n pè sórí ètò tọ́rọ̀ ń ka wọn láńjọ́ náà. Ó sì pa làákàyè mẹ́mí náà lára ní tí bàbá fi lè pè dàrẹ́tì sórí ètò ńjọ́ náà. Torí bàbá wa nínú àwọn bàbá tó ṣe wípé wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá dé ààyè tó lágbára. Àwọn bàbá wa wọ́n sì fẹ́ràn àlàáfíà púpọ̀. Bí ọ̀rọ̀ bá lè tẹ́tí wo pé ànígbà á da gbogbo ẹ̀rú ni bàbá òní ẹja ṣe sùúrù o ìgbàlẹ̀ yẹn ní o ẹnìkan ò láyé o ẹja ṣe sùúrù. Ọgbọ́n òye Ọlọ́run fún bàbá wa yìí púpọ̀. Ọgbọ́n òye Ọlọ́run fún bàbá wa yìí púpọ̀. Lára àwọn àgbààgbà nípínlẹ̀ Ọ̀yọ́ sì ni wọ́n. Lára àwọn bàbá wa nípínlẹ̀ Ọ̀yọ́ tá a sì ń rí sábà ni. Láti ìlú Ìgbòho tí wọ́n ti bí olóyè Sunday Ìgbòho Ṣàwó bàbá Adámì ni wọ́n ti wá pè. Nígbà wọ́n pè mí bó láti ẹ̀sẹ̀ wá pé Ìgbòho Ṣàní ìsìnyí pé kíní kan báyìí tí máa ń ṣe wáhùn àrùn tí máa ń ṣe wáhùn ó tún ti ṣe wọ́n nígbòho. Èyí tó ṣe wá ń bàdàn tó ṣe wá lóríire tó ṣe wá ní gàngàn tí ń ṣe wá lẹ́kìtì kíní tó ti fọwọ́ bà wọ́n nígbòho bó lè ló ṣe wá pé Ìgbòho nìsí ṣé ò fà ní fẹ́ dàbí yẹ̀yẹ́ bí ìpéyàn mú yẹn sí é àti polóyè Ìgbòho ọlọ́mi lára. Èmi kàn tó mú kíní burúkú ọwọ́ mi tí máa ń rí gbogbo nǹkan mọ́kàn rí ní tí Ìgbòho ń bá tí ń bínú tínú burúkú ń bí tí ń lérí bẹ́ẹ̀ ní fọwọ́ gbáyà pé ti tẹ́sù. Àwọn kìíní ìtẹ́sù lóòótọ́. Àwa arígbò bí ṣe ń sọ̀rọ̀ ní fi gbèdéke lé ó ti di ìjẹta lónìí ọjọ́ méjì ní Ìgbòho fún wọn léè tí ó tẹnubodò lónìí pé kí ló fà á ẹ jí yàn gbé ẹlẹ́ẹ̀fẹ́ gbowó. Àwọn Fúlàní Ìgbòho iná ni mẹ́dẹ́tọ̀ àwọn náà ni alárinà láàrin ẹni tó jíyàn gbé àtẹni tó fẹ́ sanwó. Bí wọ́n ti ẹ̀ kú o máa pariwo kí n tó máa lọ. Bí wọ́n ti ẹ̀ kú o máa lọ́gun kí n tó máa lọ. Àní bí wọ́n ti ẹ̀ kú o máa pariwo kí n tó máa lọ. Ṣèyí Mákindé o bí wọ́n ti ẹ̀ kú o máa lọ́gun kí n tó máa lọ. Ẹ lè gbé katapila wá kí wọ́n wá wọlé mi o. Bàbá katapila ẹ lè gbé katapila wá kí wọ́n wá wọlé mi o. Ilé ń jó wọn ń la gọ́tà wọ́n ń jáwé èèyàn gbé ilé náà wọ́ọ́kì. Ilé tí ò sí lójú àgbàrá tí ò sí ní títì. Ṣèyí Mákindé ẹ lẹ́ o bàbá ìkẹtẹ bílì bàbá ìkẹtẹ mo ní sẹ́ lórí àwọn àtìgbà tẹ́ bá kọ̀wé yẹn wá tẹ́ wà lórí Ire ìlẹ́nu mi ò tó mẹ́nu ẹ̀ sì lè gbé mi lásìkò tá a fẹ́ òwúrọ̀ láwà yìí. Ilé làwọn ọmọ iléèwé ò lè lọ iléèwé o. Àwọn tíṣà ọjà pé ọmọ ògbówó oṣù o wọ́n ọjà pé wọn ò tún léèwé ṣe o. Ìtàwọn tíṣà ń jà sí ni pé àní wọ́n káwọn èèyàn àwọn àtàwọn ọmọ táwọn nǹkan ń wèé.